ti ṣọdún èyí kan tún ṣe míì sí àṣe ìṣekú ń ṣe. Àbíkẹ́ ọmọ lọ́jọ́ bí òní ọmọ kú oríire tọjọ́ ìbí rẹ̀ tó bá láyé. Ṣèbí ní gbogbo ọjọ́ kejì nínú oṣù keje lọ́jọ́ tá a bí ọ sínú ayé. Ìbùkún Olúwa o Kàfáyà ọmọ kú oríire ni o. Ó kú oríire ọjọ́ ìbí rẹ̀ tó bá láyé. Aya Aláàfin Lẹ́kan ọmọ Àjọṣẹ̀ ọmọ wọn nílùú Badagry. Ó kú oríire ni o. Ó kú oríire táyẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tó bá láyé. Àbíkẹ́ o gbà mí láàyè kí n wálú bàbá tó bí ọlọ́mọ lọ. Ìyẹn nílùú Ayétòrò mọ́jò. Ọmọ nílùú púpọ̀ bí ọ̀kan ṣoṣo ìyẹn nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ nílùú mọ́kànlá. Ọmọ ṣiṣẹ́ tọrọ kó tó jẹun. Àgbà tí ò ṣiṣẹ́ tọrọ kó tó jẹun. Omi ìṣòro ọbẹ̀ ni yóò kàn. Ọmọ alápá ṣọpá ṣebí kò lè yá níní. Ọmọ ejò méjì. Ọmọ ọlọ́rọ̀ tí kù yùmùyùmù. Ọmọ bẹ́ẹ̀ bá wọn lẹ́nu ẹlù wọn. Ọfà ìbá wọn lẹ́nu o. Ẹ̀ṣẹ̀ kankan bẹ́ẹ̀ má fẹ́fẹ́ inú ilé sọ́tà. Ọmọ òbí ni lára oṣù pamẹ́wàá. Bẹ́ẹ̀ ni pọ̀rọ̀ àná ni ìyẹn nílé bàbá tó bí ọlọ́mọ ìyẹn nílùú Ayétòrò. Kọ́ládé Ayétòrò gbogbo wọn ní ṣiṣẹ́ òkè. Ọmọ òṣìlẹ̀kùn pẹ̀lẹ́kùn dé bí ara ìloro. Àbíkẹ́ o ọkú oríire ni o. Ó ti ṣọdún èyí ná. Àbíkẹ́ o ìbùkún Olúwa ọmọ kú oríire ní. Yẹyẹ rẹ̀ ló rán mi sí ọ Àjọkẹ́ oníbúrẹ́dì. Yẹyẹ rẹ̀ pàtàkì. Abiyamọ lọ́jọ́ ogúnlé òun ló rán mi sí ọ. Ó ní àkígbé ìgbàlà bọ́ síbí o. Wọ́n bá mi kí àkọ́bí mi ìyá Àbíkẹ́ ọmọ mi dáadáa. Yẹyẹ rẹ̀ o ọmọ wọn nílùú Ẹ̀gẹ́. Ọmọ Lísà Agbóǹgbò Àgàlà ni yẹyẹ tó bí ọlọ́mọ. Ọmọ eréjògún ọlá. Ọmọ òṣìlẹ̀kùn pẹ̀lẹ́kùn dẹ́ni. Ìran bàbá yín ọmọ ròyìn ogun bàrà fọ́gbẹ̀. Ọmọ Táníwíjà o òun ni yẹyẹ tó bí ọlọ́mọ. Ọmọ ṣàlọ̀ ṣáájú ìjà. Àbíkẹ́ o kò sóhun tó ń ṣe ní Mẹ́kà tí wọn ò ṣe lè gbà lákè ìyẹn nílùú yẹyẹ tó bí ọlọ́mọ. Wọ́n mọ̀ mí sẹ́mísẹ́mí ní Mẹ́kà. Nílùú yẹyẹ tó bí ọlọ́mọ wọ́n mọ̀ mí odò